Dọ̀tun Akínpẹ̀lú ọmọ Yorùbá àtàtà, ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ tí múṣemúṣe rẹ̀ dámúṣé. Dọ̀tun Akínpẹ̀lú, ẹ kú oríire ọjọ́ ìbí. Ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà tó péye. Ẹ̀yin lọmọ Ìwó Olódò Ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ. Ìwó tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni ò ní kọ́kọ́rọ́. Ẹ̀rú wẹ́wẹ́ ni wọ́n fi ń delé ní Ìwó Olódò Ọba, ọmọ ọba tìlúmire. Dọ̀tun Akínpẹ̀lú, Ìkòyí ẹ̀ṣọ́ nìyí, ọmọ Akíndíyà ṣípa fapòrọ̀re. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀nyìn. Àrọ̀nì wálé Oníkòyí òsínmi ogún lọ. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀nyìn. Ogun àjàwọ̀ ẹ̀yìn ló mẹ́sọ̀ wù mí. Ogun ojoojúmọ́ ló múlé bàbá yín sú mi lọ. Ìran ẹ̀ṣọ́ kan kì í gbọ́fà lẹ́yìn. Iwájú ni bàbá yín fi ń gbọ́ta. Dọ̀tun Akínpẹ̀lú, ẹ̀yin lọmọ Oníkòyí àkọ́kọ́, ẹ̀yin lọmọ àgbà tí ń yárùn ọ̀tẹ̀. Ọmọ ogun jàjọjà lọ. Ìkòyí ọmọ apórógunjó. Ìkòyí gbéra lé òdìdé ogun yá. Ẹ̀yin lọmọ ṣẹ́jú apọ́fìrí dàgbà ọfà sọ́fun. Ẹ̀yin lọmọ ọ̀pọ̀ fún yọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀. Ọmọ igúnnugún balẹ̀ igun ajorí. Àkàlàmàgbò balẹ̀ wọn jẹ̀dọ̀. Ọmọ asọgbódilé asọ̀gbẹ́dìgboro. Ẹ̀yin lọmọ aṣọ àtàndọ́jà. Ọmọ gbélé gbégbẹ́ gbéjù gbélálùpọ̀n gbákìmọ̀rìn gbáwẹ́ gbélé ogbó gbéfìdítì gbéwàrè kẹ́ tó lọ gbékúta. Ìkòyí ọmọ ogun lọ́tún ọmọ olè lósì. Ìran Ìkòyí kì í gbéwúrẹ́ bẹ́ẹ̀ ni wọn yìí gbàgùtàn. Wọ́n tán bá róbìnrin rọ̀gbọ̀dọ̀ wọn a mọ̀ fi ṣararin dín. Dọ̀tun Akínpẹ̀lú, ẹ̀mí yóò sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ìwọ Olódù Ọba, ọmọ atẹnigbọlá. Ìwọ Olódù Ọba, ọmọ atẹnigbọrẹ. Olúwaṣọ̀ún Dọ̀tun Àjàní Ògúngbé kan lùkàn wẹ̀lẹ́ bí èjì pani. Èmi lọ́mọ ẹ̀ṣọ́ Ọ̀yọ́, ọmọ olórí ogun, ọmọ ogun àjàwọ̀ ẹ̀yìn tó múlé ẹ̀ṣọ́ wù mí, ọmọ ogun ojoojúmọ́ tó múlé bàbá tó fi Ìwọ lọ́mọ sí mi Olódù lọ, Ọba, ọmọ akú fún wọn, ọmọ akú méje èjèèjì, ọmọ akú mẹ́fà ẹgbẹ̀fà. Èmi ni mo pọ̀ fún yọ́yọ́, mo dàgbọ́ fà sọ́fù, mo pọ̀ fún yọ́yọ́, mo dàgbọ́ fà sílẹ̀. Àjàní. Ìwọ kò ní bàjẹ́. Ìwọ tí ò nílẹ̀kùn, Tí ò ní kọ́kọ́rọ́, ẹrù wẹ́wẹ́ ni wọ́n fi ń délé tiwọn. Congratulations on your birthday. Ìgbà ọdún kan ṣoṣo.